aláìrẹ́ ní Ìjúbà níbà òun ni kábíyèsí èrè adé o aláìrẹ́ ní Ìjúbà níbà òun ni ẹkún mẹ́rin àṣà ọlọ́yìnjẹ́ kùjẹ́rẹ́jẹ́ gbò. Olúwa mi o wòrùjẹ́wé jìmọ̀ o. Bàbá erin Fọlábí lẹ́kẹ̀rẹ́ náà ṣe gbà mẹ́mọ́ pé Ṣàngólẹ́ ní. Wàlẹ́ mi o ìwọ ni wọ́n mọ̀ pé o. Ọmọ mi ìparun ọkọ mi lábẹ́lábẹ́ torí ìjà gbọ́dọ̀. Fẹ́rẹ́ ló fọlé fẹ́rẹ́ ló fọdọ̀ o. Ọmọ pé Ṣàngólẹ́ ọkọ̀ tí ń jẹ́ ìgbàdí níjọ́ burú. Wàlẹ́ mi o wòrùjẹ́wé jìmọ̀ o. Ẹ̀rẹ́ náà ṣe gbà mẹ́mọ́ pé Ṣàngólẹ́ ní ìkan. Fẹ́rẹ́ ló fọlé fẹ́rẹ́ ló fọdọ̀ o. Bàbá lórí ọdún ẹ máa pè Ṣàngólẹ́ ní ìkan. Ọmọ yóò sà ní orí òkìtì. Ẹkún fásùn ní òkè àlọ́ náà ń sẹ́ ni wọ́n ṣẹ́gun gbèsè nílùú Kòso. Lórí orí àlọ́dọ́ ni wọ́n gbé sọkọ̀ lẹ́bọ́lú Kòso. Níbi tí wọ́n ń fọ bẹ́rẹ́ gún yẹn o, Ṣàngólẹ́ gún aráàlú láti ọ̀gbọ̀dọ̀ ní kókó. Ibi wọ́n gbé bọ̀ pààrọ̀ ló ká sí èdè yáyà. Ẹgbẹ́ aráàlú ńlá Ṣàngó níbi tó bá wà kò dìde olówó Adékẹ́mi àsìbọ́dé ààrẹ iná bá rọ múlẹ̀. Iná kéré iná ṣe gbọ́múta lọ́lẹ̀ kò Ṣàngó lójú. Ọlọ́sẹ̀ rí ẹ̀tù. Báńkò pálí ọkọ mi àsọ̀rọ̀ tọ́ ọmọ òbí àpò ẹ̀yìn. Àbádọ́ ìmọ̀ tàwa ọkọ mi rí ní ìhóògùn. Ṣàngó tó bá dọ̀ kiri àlàpà àfọ̀njá mọ́ ṣe wọ́n lù wá erí Fọlámi. Iná kéré iná ọ̀sẹ̀ gbámọ́ Ṣàngó tó bá dọ̀ jìnnà. Ẹkún tó tóbi tá ìdá fún ọkọ̀ ọkọ̀ ọmọ pẹ̀ràn yá wa. Iná mọ̀ ni wọ́n jó ní èèyàn tí ọmọ Ṣàngó kọ́kọ́ wọ́n bọ̀ náà wò lára. Aláyọ̀wọ́ ìjà lálẹ́ o. Bọ́ọ̀rí òní fẹ́ tinú Ṣàngó ní ọ̀sẹ̀. Ìbínú tẹ̀lé òjì ògbélé ayé ẹ̀rẹ̀kọ̀ ẹkùn jẹranjágbò. Aláyọ̀wọ́ ìjà lálẹ́ ẹkún tó tóbi tá ìdá fún lórí òjì ọdún márùn-ún. Ó bú mọ́ ọmọ bí àpanu ọkọ mi lábẹ́ torí ìjà gbòòrò. Ìwọ ló ní ẹ̀pọ̀ kò ní bá táwọn ọkọ̀ délé. Asúni máa ń sẹ́dá àrè òṣèlú ọkọ̀ wọ́n sún mi ò sórí mi. Iná gángan lórí ilé ìsàtẹ̀ báyìí ọkọ̀ wá sùn mí kò sórí mi. Bọ́lẹ̀ mi ò wọ́rù jẹ́wé jìmọ̀. Ọmọ ńlá bí ebi agogo ọkọ mi èmọ̀lẹ́ kò lẹ́yà. Wọ́n kí ìyọgbọ́ òfẹ́rẹ́ lọ fọ́sẹ̀. Èyàn tó kọ ọmọ ẹni adájọ́ tó bí. Fẹ́rẹ́ lọ fọ́lé fẹ́rẹ́ lọ fọ́lọ́. Ẹni tó mọ ọkọ̀ orí mi mọ́ jẹ́ ń kó Ṣàngó lọ́jọ́ tí ó ṣòro. Aláyọ̀wọ́ ọjà lálẹ́ erin Fọlámi Ṣàngó nílẹ̀ lókè yára òṣèlú ojú àwọn ní ọ̀tọ̀ ẹgbẹ́. Sóbìrì òbírí alájú lọ sánà. Ẹni adáde ọkọ bí ó Ṣàngó wà lóde ẹlẹ́gbẹ̀ẹ́ ìjì obìnrin. Ọkọ mi ò sàtẹ̀ báyìí nílò lókè yìí ojú àwọn ní ó tó ọ̀gbẹ̀rì ò lè rí. Ìgbẹ́ elija máa mọ bí a bá pọ̀ mọ́ wọn kọ́ mi ẹlùbọ́ rẹ̀ lọ́dàánú ló fi ẹgbẹ́gbẹ́ jẹ́ nìyẹn. Ìdí ní tábòkè níjọ́ rìbìrìbì ọmọ àpàlú rẹ̀. Ọjọ́ tóbi tí Ṣàngó gbẹ̀yìn ìbọn. Bí mo wá mú fọ́lé adó eléèrè àjọbọ. Ọkọ mi bọ̀ wá kẹsàn-án lù fún lọ́nà ẹ̀rín. Bí mo wá mọ́rí sàṣùn Ṣàngó lápá Ọkọ mi kọ̀ọ̀kan. mẹ́rin sọ fún mẹ́rin àgbà méjèèjì ó sì fi ẹlúra wọn gbé. Ìlú ìjọlá ẹ̀ ló ti bá wọn pín wọlé láìjà. Aláyọ̀wọ́ ọjà lálẹ́ o Ṣàngó wà lóde eléré òye Ṣàngó ti dábùrò. Ìwọ lẹ bá tilẹ̀ tọ̀nà wọ balẹ̀ mi Ṣàngó dábùrò. Ìwọ ni wọ́n bá tilẹ̀ bàjẹ́ wá kọ́láyà mi adùn bá jayé. Ìwọ lẹ bá tilẹ̀ tọ̀nà wọ balẹ̀ mi Ṣàngó mọ́mọ́ ìjà. Ìgbà lẹ́sẹ̀ làwọn pariwo ẹnu sí o. Kábíyèsí òṣàṣẹ ń báyẹ̀ wá bá wà sẹ́yìn tá a lè ṣe. Ẹgbẹ́ ní bàbá lórí ọdún ìbọ̀rọ̀ ayọ̀sán ní ẹ̀rí òkì. Lórí ilé àlọ́dán ni wọ́n gbé sọkọ̀ láfolú Kòso. Ilé ẹ̀rú tó alájùgbé kẹyọká wọ́n tún mọ̀ wọ́n adégbè. Mọ̀lẹ́yìn bá dé àgbò bí lọ́dún. Ọmọkùnrin bá àjọṣẹ́ torí òun àfojúdi. Èèyàn bẹ pẹ̀lú aláìgbọ́dọ̀ràn. Ọmọkùnrin ìgbàlẹ̀ orí alámọ̀sọ́bọ̀ tí mọ́bìnrin rẹ̀ lọ́wọ́ tó. Aráàlú ní Kòso. Wọ́n ní bàbá tí wọ́n ní nípa wọn járí gbọ́dọ̀ ní bàbá tí ṣẹ́gi lọ́nà ó dóòsàn. Ọmọ kúlúkúlù sẹ́ ojú ti balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀wọ̀. Níṣẹ́ ni wọ́n ṣẹ́gun bẹ́ sí nílùú Kòso. Ilé ajẹ́ ni bàbá mọ̀mọ́ járúgbó ọmọ oyún ní túmọ̀. Ọmọ aláìbá ìdí àgbò bí lọ́dún o. Aláìrẹ́ ní Ìjúbà ń bá wọn. Àrẹ̀mọ́ aláìbádé mi mọ́lá òkè. Ọwọ́ ẹ̀rọ ọmọ rẹ̀ súndélé òbí ń bẹ́ sọ́ra lé àyùn. Abẹ́rẹ́ ní kú àìsàn ìwàlẹ̀ òpó máa jalè. Ìbàlẹ̀ wá fọjọ́ oníṣàn ọmọ bí ń bẹ́ sùn. Ilé mo bá àwùlẹ̀ wá méjì lọ́gbọ̀jọ́ aláìrẹ́ ní Ìjúbà ń bá wọn. Àgbà nínú oníṣàngó àjùbà kí bá wà Ìwọ́dọ̀ sá. ọ̀rọ̀ jàǹdà ìní ọ̀rọ̀ wẹ́. Aláìrẹ́ ní Ìjúbà ní bá wọn ní. Ọmọ ọwọ́ òwe mọ̀dún àjùbà kí bá wà sá. Ìbàdàn bá jọrọ sùn.
ilé ogun mọ́lá ilé olódòdó kẹ̀ríkẹ̀rí lọ́jọ́ ogun ọ̀bọ́sọ́kótó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. ọ̀rọ̀ ló wájú bá kí bá wá sẹ́. ìgbàlà wa ń fọjá òní jó. Bàbá mi àtẹ̀dá mojú bá kí bá mi sẹ́. Òpó ọdún agbára òjò. Bàbá mi àtẹ̀dá agbára òjò. Àtẹ̀dá lọ lóde kọ kára ilé mọ́. Gbogbo àwọn àgbààgbà nínú oníṣàngó. Aláìrẹ́ ní Ìjúbà ń bá wọn ní àtẹ̀dá aráàlú ní kóńsó. Ọmọ arápá mi sẹ́dá rẹ̀ mú mojú bá kí bá mi sẹ́. ọmọ ti jàjà iyọ̀. Babalẹ́ni tó ṣe ọ̀rọ̀ tù fún. ní kí ẹsẹ̀ kunlẹ̀. Arápá mi sẹ́rẹ́ bá ti jẹ́ òkò bàbá rẹ̀ níro. èrò lókè àbíjì ògùn lójú èjì. Àjọyọ̀ dídán ọ̀rọ̀ kí ọlọ́fà mọ́ jọ. láàrin búrí ọkọ̀ gbọ́dọ̀ jù kan lọ́fà. Ọlọ́pàá ní àmì erí ló ti gbó. Aláìrẹ́ ní Ìjúbà níbà hún. ìgbàláwọ́ fọjọ́ òní jú. Lọ́dọ̀ máa tó kú jẹ́ máa kàyé rẹ̀ ó sì mú sọ̀rọ̀. ògógó kú lọ́yọ̀ lẹ́jọ́ náà ọmọkùnrin ìdìbò. Òkúlọ́kọ lọ́dàpọ̀ òkú ẹ̀kọ́ ń jàdọ̀ kan mẹ́fà lágùrè. ọmọ arúgbó ọmọ arúgbùrúkú ẹ̀kọ́ bá Àwọn gbà. ọmọdé ọ̀yá ìlú gbá. Adásẹ́ ní máa ń bọ̀ gbọ́dọ̀. wọ́n ní ẹlẹ́yẹmí ọmọkùn ní ìgbà. Ọlọ́yàmọ̀ ìjẹ́ àlùgbọ́ ọmọkùn ẹlẹ́yọ̀. ìbára ìlẹ́yẹ àlùgbò àjùbà kí bá wà. Erigbẹ́ ìníjẹ́ jẹ́ ọmọdé pẹ̀lẹ́ olówó aládé ní kò yí mojúbà kí bá mi sẹ́. sàpọ́tẹ̀lẹ̀ ẹ̀lábíjọ́ ọmọyẹmí lọ́lọ́ àríbà kí bá wà sẹ́. Yálà bí ọba gbèrè ọ̀rọ̀ fún ọmọdáyà dúdú àdùn ní mojúbà kí bá mi sẹ́. àkẹ́ òsùnkún ìbàdéhùn fóògùn wọ̀. Ọmọdé àgbẹ̀ yóò jẹ́ ìgbín. ìpìlẹ̀ jẹ́ kí wọ́n máa jẹ́. Ìyábẹ̀ wọn á sì mọ́jọ́ pọ́tọ́ ọjà yọ. péjì àdùn ní kó gbé bẹ́ẹ̀ gbó sí. Níbo láti wá o, níbo nílùú àwa. ìdílé wa ti wá. Kì í sí ní wá máa dá sọ́bọ̀ àwa lọmọ bọ́jọ́ yìí rọ̀. Oníkálukú kọ́gọ́rọ́ mi síta. Ojú ọ̀sẹ̀ tó jọ̀rọ̀ mẹ́. Ará àdúgbò kúkúrú fún gbé. Àwa lọmọ bá gbọ́ sọ̀rọ̀. Wọ́n á fi dí bọ́lẹ̀ nínú kìsí àwa. Bẹ́kùn ó sọ̀rọ̀. Wọ́n fẹ́ yìn tòkè. Ó lè mọ́mọ́ tẹ́ni. Báwẹ̀dá ọgbọ́n eré ẹ̀hóró fún. Àwẹ̀dá abilé sàlejò dé. ilé dìgí ilé tẹ́ngẹ̀rẹ́. Ilé tẹ́ngẹ̀rẹ́. Ọ̀dẹ̀dẹ̀ àwẹ̀dá ní wọ́n gbọ́ kẹsàn-án ẹ̀bà ìbátẹ́ni. Ìgbín ní ìrìnàjò. Àwẹ̀dá ní di rẹ̀ lẹ́gbìn bàbá bíwú. Ọmọ ìyàwó ọ̀yọ́ tó gbé adé ní ìrànṣàbí. eégún jọ bí bàbá kẹ̀kẹ́ bélò àbí rẹ̀ sì tiẹ̀ mí. Báwẹ̀dá ti gbọ̀hún tẹ̀gẹ̀. Bàbá kì í síbẹ̀ ní gbọ̀hún tẹ̀sẹ̀. Babalájí gbà tí wí tọ̀sán tòru. Ọ̀yọ́ làwọn yá ọmọ àtìbá látúbà súnmọ́ yára ṣe kábíyèsí fọláàfin. ọmọ àtùbà látúbọ̀ sún adélẹ́yẹ. Ẹ̀yin lọ́mọ kú bàbá yẹ̀yẹ́ o, ẹ̀yin lọ́mọ kú tí kú ọ̀gbọ́dọ̀ ọmọ àrùn tọ́lọ́ ẹ̀yin lọ́mọ ọgbọ́dọ̀ àrùn tí àrùn wọn gbọ́dọ̀ gbéde àtòfò àtàrùn kọ́mọ gbẹ́nu gbẹ̀wò wá. Wọ́n ní tọwọ́ tọmọ ọ̀yọ́mọ̀ mi ọmọ eríjìgbọ́ kọ́mọ wọlé fún gbogbo wa. Àsìkò bàbá wa o, kí gbogbo aláboyún ayé kí wọ́n bí wẹ́rẹ́. Gbogbo àgàn tí ebi kọ́ tó wà lábọ́sùn. Gbogbo orí ẹgbẹ́ wa tún o, orí ẹgbẹ́ wa òsì, orí iwájú, orí àrígbìgbì. Kọ́mọ wọ̀lú Ọ̀yọ́ wa bí ti wọ̀lú Ọ̀yọ́ o. Gbogbo oníkálukú tá a péjọ sí àyí kórí ọmọ wọ̀lú àwa gbogbo wa. Gbogbo etí tí ń bá gbọ́ mi lọ́jọ́ òní. Ìdùnnú tá a bá ròde là bá wọlé balẹ̀ mi o. Ọ̀yọ́ ṣe sátidé tiẹ̀ nílé ìrá. Òṣogbo ṣe sátidé tiẹ̀ nílé. Àtúbí ẹ̀sọ́ ìrọ̀ ọkọ̀ wá ṣe sátidé tiẹ̀ ní Kòso. oní ní sátidé bàbá lúkòso. Oní ní sátidé Ṣàngó ẹni ọkọ mi adé ní bí ẹni lẹ́yìn àbìdó nílẹ̀ kàpọ́n bí ẹni kálá. Oní ní sátidé Ṣàngó níbi gbogbo. kábíyèsí Ṣàngó àbòkó ṣèjọ́ kẹtàdínlógún lóbò àbíyamọ. Àwọn ní onílé ọkọ mi bíi kí dáadáa o Ṣàngó ní ìwé burú yányányá bíi kí náà ṣẹlẹ̀ sí ibẹ̀. mọ́tàndọ́ lọ́wọ́ òwe nìkan sunsun báńkì lẹ́nu. Ọlọ́ọ̀gùn dúdú tí ìwé òjò wáyé ọkọ láyà mi wọ̀ jẹ́ fi àti bẹ́rẹ̀ ògùn lẹ́yìnjú kọ̀ọ̀kan balẹ̀ mi o. ọ̀rọ̀ yọwọ́ ọjà lálẹ́ o. Èmi ò rí ọ́fíìsì ọgbẹ́rẹ́ Ṣàngó lówó èmi. èmi ò rí ọ́fíìsì Ṣàngó nulẹ̀ wà láwa ń gbé bẹ̀rù rẹ̀. Èmi ò rí ọ́fíìsì ọgbẹ́rẹ́ Fọlá mi ò jàǹdùkọ́ ọ̀rọ̀ yọlé ìwà làwọn bẹ̀rù rẹ̀. ẹ̀rọ ọkọ̀ mi bẹ́ gbọ́rí ló borí o. Ẹ̀rù Ṣàngó bà mí ọkọ̀ mi àtàlà bólẹ̀. ẹ̀rù rẹ̀ ń bà mí ayé gbòdò Ṣàngó bí ọ̀rí. Gbogbo ìgbàgbà tí ń gbà mí lọ́jọ́ òní o. Gbogbo Mùsùlùmí tí ń bẹ ní àyè pátá mojúbà kí bá mi sẹ́. Àsàlámù àlékún. Ìgbọ́dọ̀ àwọn sojú ẹ̀mí àwa. Gbogbo sọ̀wọ́ Kírísítẹ́nì peace and law tí ń bá ń gbọ́ mi lọ́jọ́ òní. Ìgbọ́dọ̀ àwọn sojú ẹ̀mí àwa. wọ́n sọlọ́ fi àfọ onílé. Gbogbo sọ̀wọ́ olóòṣà tí ń bá ń gbọ́ mi lọ́jọ́ òní o.
ànífọdún èyí sóògùn gbogbo wa. ọwọ́ bọ́lú bọ̀ yẹn lọ́dọ̀ gbogbo wa nínú ọlá nínú ẹ̀mí gígùn nínú ìfọkànbalẹ̀ dẹ̀dẹ̀ ọmọ táyé fi pè wá àti tí wọn ò fi pè wá gbogbo wa pátápátá pátá o lágbára Ṣàngó olùkóso ọkọ mi ayé náà Ṣàngó oníjẹ gbogbo wọlọgùn àròjù àmì àtàwọn ọgbẹrí mi oníjẹ yóò bí wá mọyún máa bọ̀ Àjọkẹ́ mọdarí ààrẹ o Àjọkẹ́ ẹ̀kọ́ olóko ẹ̀sìn bàbá mi olùwọ́sọ àwọn olóko tọ́dá ilẹ̀kẹ́ mọ́dé ìgbéralẹ̀ kò dìde ọmọ bá ṣiṣẹ́ títí o akẹ́kẹ́ ogun mọ́júbà àyàkọ́ mi nínú olùkóso aláìrẹ́ ní Ìjúbà níbà wọn ni mọ́yún máa bọ̀ Àjọkẹ́ adé ọmọ òbí àkùdó ọkọ̀mọ́ra nínú ara òṣùkú ọmọ akitikan yìí ni mí ọlọ́kọ̀ lọ́lọ́kun ọ̀kàmọ́ra ni mí ọlọ́kọ̀ lọ́lọ́sàn ọmọ akitikan yìí ni mí ọlọ́kọ̀ lọ́lọ́sùkú lé eégún lé àwọn bàbá mi wọn ló dé ó sábẹ́ wọn ló bàbà èmi lọ́mọ ọba lọ bàrà ọ̀kàmọ́ra mọ́mọ́dé mọ́ bù sínú ọwọ́ bí onídẹ pọ́kí bí bàtà tiẹ̀ lọ́gùn ọmọ olóòlù wò kọ́wọ́rọ́ àwọn nínú ilé àwọn bàbá mi bí oníbàbà bí bàtà tiẹ̀ lọ́gbọ̀n ọmọ olóòlù wò kọ́wọ́rọ́ àwọn bí olóòjì ọwọ́ bí bàtà tiẹ̀ ládọ́ta bàbá ní mo tún fowó kù bàbá ní ẹlọ́rẹ́ èpò olóòjì ọwọ́ wá kúkú mọ́ bàbá mi funfun ṣòkòtò bàbá mi funfun ní bàtí àdàbọ̀dí funfun lọ́jẹ́ gbogbo ẹni tí n bá sì tiẹ̀ kì í Àjọkẹ́ kò fẹ́rí jì mí akẹ́ni kọ́kọ́ fẹ́rí jì mí kọ́ fẹ́rí jì Ṣàngó ní wàrùn torí pé ọmọ kékeré ni mí o bí ẹ bá gbọ́gbọ́ lọ́wọ́ ẹnu mi èmi lọ́mọ ọjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí o kábíyèsí èrè adé wọn mọ̀ gbà kì sí mi lọ. ẹ ṣe àdúgbò o ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ o Ṣàngó Pípè láti Kìṣí ẹ ṣe púpọ̀.